dejo oni lojo ayore tori ti e la se pejo olojo ibidi dejo olojo ibidi dejo eni oni lojo ayore tori ti e la se pejo olojo ibidi dejo ani to ba ti da modu inu ola o lo ti ma se olojo ibi di rejo oh happy birthday olojo ibi olojo ibi di rejo ni oruko olorun oba oba ogogo oba apeje ni mo fi ki gbogbo yin wipe eku eti igbo ofisi di olojo ibi ibe lati so asiri irawo ti eni kokan ba sokale wa sile aye oruko mi ni Lawal Ramat Abdulkadri aya olowo ti mo je atokun eto ta pe ni awa ni yu aye ni ori eto mi a ma nse agbeyewo lori oro idile ni inu iwadi mi mo sawari re wipe opolopo ile ni otoro oko o nife iyawo iyawo o nife oko ojojumo aye ija ni gbogan bakan na la se wadi wipe osi ohun ise o n ba opolopo fira esimo ti iya ba poju o mu ni si iwawu ni ohun ta fe se ohun la mo se idi ni ti mo fi fa pere tedi mo wa gbe iyawo sotun gbe iyawo so si pe kini tin se okun fa gbogbo isele wonyi mo gba odo olumayowa orisa tola lo atawon iko adutu to ku nigba ti mo debe won se alaye fun mi wipe opolopo ni o ma siri irawo to ba sokale o dele aye tan o n se n to n tako irawo re ni iya fi n je won ti elomi o ri ni oko gbe elomi o raya gidi fe ise elomi wa n polukuru musu asiko ti wa to wa yi ti wo gan to n wonu to ma siri irawo to ba sokale to o fi ni jiya to o fi ni jise mo bi mo se kuro lodo awon aditu mo tara sasa mo gba odo baba wa egbeji ogbomoso lo mo bere pe iru sara wo lo ye ki awon ton bi si akoko kankan o ma se iwo to n sise to rowo mu iwo to roko to o si tun raya fe iwo to ri gbega lenu se ti e sumo bi ko wa gbo n to ba kade ara re mu ati sara to le se tona ri o si fi la eyin ko aditu ati alaji egbeji ogbomoso e ba n salaye re fọmọ Nigeria. Ẹ kúkú ti mọ èmi Olúwa Ṣèyí Hasani nípa ìràwọ̀ tí olúkúlùkù bá wáyé èyí tí Ramat Oníká wa ṣàlàyé ń pa ẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní horoscope ohun tí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìjìnlẹ̀ nípa ìràwọ̀ wíwò ní gbogbo àgbáyé fẹnu kò sí tí wọ́n sì gbàgbọ́ wípé bó ṣe rí nu òun gangan la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kí gbogbo ọmọ ẹ̀dá dámọ̀ kí wọ́n lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ṣùgbọ́n kinní kan ni o agbègbè tàbí ìlú tàbórílẹ̀èdè tá a bá ń gbé a máa yí ni níwà padà yàtọ̀ sóhun tí kádàrá kọ mọ́ ni gangan ó ní yorùbá fi sọ wípé àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́ àmọ́ kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ń tú àṣírí nípa ìràwọ̀ kọ̀ọ̀kan ẹ kú ojú lọ́nà fcd àdìtú ọlọ́run funfun series 2 nínú 40 orílẹ̀-èdè tí a ṣèlérí pé a lọ a ti lọ 20 nínú rẹ̀ báyìí ló jẹ́ kó ní ìdádúró díẹ̀ tẹ́yìn èèyàn sì ń retí rẹ̀ tá a sì ń fi yín lọ́kàn balẹ̀ wípé lágbára ọlọ́run yóò jáde òun la fi ń fi fcd àdìtú àṣírí tó wà nínú ọjọ́ ọ̀bí ẹnìkọ̀ọ̀kan yìí la fi fi sọrí babawa professor dibu ọmọ ọ̀jẹ̀rìndé baba Egun Doyin olú ọmọ ti ìlú Gbohomọ rẹ̀ a sì tún fi sọrí èèyàn kan pàtàkì olóyè Túndé Onífádé ọmọ Ọ̀yọ́ Aláàfin ibú owó onípákó baba Fọlákẹ́ a tún fi sọrí ọba Mufútáù Gbadamọ́sí Èsúwọ́yẹ kejì ọlọ́fà ti ìlú Ọ̀fà ìgbọ̀ọ́dún ọdún kan ni ìrùkẹ̀rẹ̀ báyìí yóò dọ́kin ni. Ọlọ́jọ́ ibi dìde jọ
lọjọ ayọ rẹ tori ti e la se pejo ọlọjọ ibi dide do ọlọjọ ibi dide do eni oni lọjọ ayọ rẹ tori ti e la se pejo ọlọjọ ibi dide do ani to ba ti da modu inu ola o lo ti ma se olojo ibi dide jo happy birthday olojo ibi dide jo oni lojo ayo re ori ti e la se pejo olojo ibi dide jo igba ọdún ọdún kan máa ní ọlọ́jọ́ ibi òkò pẹ́yẹ ọ́ lọ́bí orí ti yẹ la ṣe péjọ ọlọ́jọ́ ibi òkòjòkòjò òkòjòkòjò ọlọ́jọ́ ibi dìde jó oní lọ́jọ́ ayọ̀ rẹ orí ti yẹ la ṣe péjọ ọlọ́jọ́ ibi dìde jó ọlọ́jọ́ ìbímọ bá ọ dúpẹ́ happy birthday kẹ́ẹ̀pẹ́ láyé ọ̀gẹ̀dẹ̀ òní gbódò kó yàgàn láyé tó wá òní yàgàn rere bó ṣe ń sọdún èyí ló tún máa ṣe mí ọlọ́jọ́ ìbíbọ́ sí gbangba wájó wáyin elédùnmọ̀rẹ̀ nínú ayọ̀ ọba tí ò jí ọ̀rà ní sọnù ó rà rìn rà tọ́ bá jẹ́ pé mi ni wọ́n ni má yá gbọ́wọ́ ijó gẹ́ngẹ́ má sì mọ ran bí òkò tó máa mọ́ jó lọ sókè sódò ọlọ́jọ́ ìbí tẹ́tí kó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń bẹ nínú ìrìn àjò oṣù tán bí ọ àkọsẹ̀jáyé rẹ rèé tẹ́tí gbọ́ kí ni tọ́ yẹ kọ́ ọmọ ṣe kí ni tó gbọ́dọ̀ ṣe irú aṣọ wo ló bá kádàrá rẹ mu tó fi máa soríire olúwa ló rán mi sí ọ bí màláìkà mi mọ tá a tọ sọnà lórí ìrìn àjò. congratulations ọlọ́jọ́ ibi àní mo wa ẹ̀yàn láyé ọlọ́jọ́ ibi ẹ̀mí tó ṣò ní o a ṣe ìgbà ọdún wà á ṣe 50 o má ṣe 60 o má ṣe 70 o ọlọ́jọ́ ibi wà á ṣe 80 o lọ́lá olúwa ọlọ́jọ́ ibi dìde jó oni lọjọ ayọ rẹ tori ti yẹ la ṣe péjọ ọlọjọ ibi dìde jó ọlọjọ ibi dìde jó ijú ẹdà oni lọjọ ayọ rẹ tori ti yẹ la ṣe péjọ ọlọjọ ibi dìde jó. Gbogbo ń tá a fẹ́ mẹ́nu lé nípa àṣírí ìjìnlẹ̀ ìṣẹ̀dá ọmọ ènìyàn olúwa ló kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ àwa ènìyàn kọ́ ohun tí olúwa mi ní kọ́bọ́ ọjọ́ kọ̀ọ̀kan oṣù kọ̀ọ̀kan yọlá fẹ́ sọ olúwa lọ́gbọ́n àwa ògbọ́n agbára gbogbo ń bẹ lọ́wọ́ olúwa ìmọ̀ gbogbo inú ẹ̀ ló wà olúwa ọlọ́run aṣẹ̀dá ohun gbogbo àjàláyé àjàlọ́run ẹ̀rù jẹjẹ bàbá àgbà ọba aṣẹ̀dá ohun tí ń bẹ aṣẹ̀dá ohun tí ò sí mọ́ ọba tí rú gọ́gọ́ nínú ayé tí kò dé ọ̀run lára àbàtà ìbùkún tí yí ọmọ olóṣì lẹ́sẹ̀ àsìkò tí ẹ̀dá bá ti kọ́ sílẹ̀ ń lẹ̀dá wáyé ìbálòpọ̀ tí dọ́mọ ẹnìkan ò mọ̀ obìnrin lè lóyún lóṣù kẹta oṣù kejìlá tí ṣe december ló yẹ kó bímọ inú rẹ̀ torí pé oṣù mẹ́sàn-án lọ́mọ gbọ́dọ̀ lò nínú ìyá rẹ̀ olúwa lè ní kí aboyún tó lóyún ní máàchì oṣù kẹta kó lọ bímọ ní november oṣù kọkànlá kọ́mọ tó bí ọwọ́ ajọ́mọ oṣù mẹ́jọ olúwa tó lè sún sí january fáboyún kó jẹ́ pé ọmọ oṣù mẹ́wàá láàbí sáyé olúwa ń gbénú aboyún sọ láàkádàrá ènìyàn oṣù kan bá bí ọ tètè wá gbọ́n tó bá kádàrá rẹ mú gbogbo àwọn awòràwọ̀ àgbáyé tí olúwa fún nímọ̀ nípa ìrawọ́ ọmọ ènìyàn àwọn ni wọ́n gbé horoscope jáde ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lórí gbogbo ọjọ́ àtosùn àti irú ọmọ tí wọ́n bá bí sínú ẹ̀ náà gbogbo ènìyàn kọ́ láyé ń ṣe gbogbo wa kọ́lọ̀ tá ń dà láàmú ọ̀pọ̀ ti jẹ́wọ́ nínú ìràwọ̀ tó bá wáyé ń ní òfin rọ́nà gbé gbà ohun tá ò mọ̀ ló ń kó bá wa gbogbo òbí ẹ fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tó yẹ kọ́mọ tẹ́ ẹ bí ọmọ ṣe ọkọ àtìyàwó tí lé yín ò fìgbà kankan dùn rí bọ́yá oṣù tẹ́ ẹ bá wáyé ló ń fa sábà bí ìjà. Oṣù Harris ni wọ́n bí mi o mo yọ bẹ́ẹ̀ bá oṣù Harris wọ́n bí mi o ọjọ́ ẹ̀yọ́ ni
Osuaris ma bi mi o moya. Osuaris ma bi mi o. Osu ola. Osu ogo. Omo ologo ni mi. Osuaris ma bi mi o. Bi won ba bi on the 21 of March. Si 19 of April. Abe irawo Aris lo gba waye. Awon iwa to ma wure. Inu bi bi abiju. Bi won ba gbe ibinu de bi kile odoru. Won ki tun gba moran omo ni keji. Enikeni ti won ba bi sabe irawo yi. Ko sora funu bi bi ko le rona gbegba. Bi won se ma binu to won lopolo ka gbe imo tuntun yo. Won ki fe se coffee coffee won yara ronu won si ni igboya. Bi won se feran se yori to. Ni won to ma ni rewo si okan pelu arosu. Iwo ti won bi ni 21 of March si 19 of April. Sora fun rewo si okan ko le ni lari laye. To dagbere fagidi to n tori kunkun. Eyan ma Aris e ma farabalẹ. Were were bi oruko omo nko ba omo elomi. O ti poju. Eyan ma Aris e sora fenu enu. Ara ma senu bebebe ko ba irawo ti yin mu. Eh. E sora fun iwo daju o. Awon se te le se te ti le tete je eyan re. Okay. Bi soja ori ile. Eh. Oselu. Onisowo ati bebe lo. Eyan ma Aris tan bi ni 21 of March si 19 of April. E dakun e mo se da sepo meni kankan tori pe ewu to nbe nbe lo po ju. Eyin ta bi ni Aris. Awon sara kan nbe. Te fi tete ma de yen pataki te si lowo lowo. E ma fi epo pupa tabi owo pupa se sara nigba gbogbo. E si ma wo so to lawo pupa ju. Ki igbesi aye yin o le tete ni itumo. Enikeni to ba ni oko labe irawo Aris 21 of March si 19 of April ko sumo mi. Opo ninu okunrin won ki ka obirin kun. Won ko fi wu odaju irawo kan ba waye ni. Iwo iyawo odede yi se pele. Mo se fi iru iwa eka kun binu. Akosile irawo toko yin ba waye lo fi nuru e niwa. Opo obirin to gba be irawo Aris waye. Bi won ba ti dele oko won ma ndowu yoko lenu. Awon gangan gan la ri jaga oko. Iwo iyawo ta bi ni 21 of March si 19 of April. Sora fun ojowu nitori ola re joko osinmi. Suru ni rawo to ba waye si nfe. Bo ba nse jagidi jagan o se se ko ri obomo lara. Owu jije tako irawo Aris. Gbogbo eni ti won ba bi sabe re ko si medo. Ojo kan be to je ojo ogo. Gbogbo omo Aris tan bi sori ile. Ojo Tuesday lojo isami ogo itedo waye. Be ba dawo lohun gbogbo lojo Tuesday. Regi regi gangan lo ma se. Be ba fe kole te fe ra moto te fe re ilu oyinbo ojo Tuesday lo te won ju. Orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal Ogbeyi Ogbomoso. Fẹ́nikẹ́ni tí a bá bí nínú oṣù yìí tó ń fi àtúnṣe nínú ọ̀rọ̀ gbèsè ayé ìdàgbàsókè kọ́lọ́wọ́n bóun ṣàtúnṣe rẹ̀ kó sì sàárà ní ọjọ́ Tuesday ní déédé aago méjìlá ọ̀sán ní orílẹ̀-èdè yìí tó bá wà ìlú òun tó bá wà déédé aago méjìlá ọ̀sán o ní kí o mú ẹ̀wà tá ń pè ní rèé abọ́kan pẹ̀lú àánú fún oníbàárà tó bá jẹ́ ọkùnrin oníbàárà ọkùnrin kó gbé fún tó bá jẹ́ obìnrin oníbàárà obìnrin kó gbé fún pẹ̀lú ògùn ọlọ́run ìṣòro orí àti àdánwò tí ọtọ́ bá ọ tó fi àìmọ̀kànmọ̀kàn tó ti fi ṣe sẹ́yìn yálà o ti fẹ́ ọkọ tí ọ̀yẹ́ kọ fẹ́ yálà o ti lo aṣọ tí ọ̀yẹ́ kò lò láyé yálà o ti rin àwọn ìrìn àjò tí ọ̀bá ìràwọ̀ rẹ tí wọn ò tiẹ̀ mọ̀ tó bá ti ké pe ọlọ́run ẹlẹ́dàá kó sì tọrẹ àánú yìí fún oníbàárà pẹ̀lú àṣẹ ọlọ́run ọ̀rọ̀ ló sì padà sí rere. Ano la si po, wana o sori re.
As I said, I'm sorry, you know, that is bygone now. But let's move forward. Let me see how we can help you to become part of this campaign. Omo Cyrus owo yida o omo osu ayo eba osu ologo osu tabi mi mo koni nira to ba wo lala o koni nira omo Cyrus owo yida o omo osu ayo osu ogo osu ologo osu tabi mi mo koni nira to ba wo lala o koni nira gbogbo eniyan lo ni igba tasiko to ba waye Any kind of one but be like the 20th of April, the 21 of May. Ira water Cyrus lo ba waye. Won se gbara le won si se fokan tan. Gbogbo eni ti won ba bi sabe rawo yi. E da ko e mo se ja sogun ogun. Kaye eyan mo ba di korofo ni. Awon ikilo irawo to ba so kale waye la fi n pariwo be le wi. Be ba fe da wole on rere ojo Friday lo dara ju. Be ba fe wo so e je ko mo ni awon awoye ninu. Light green, pink, be ban waru aso be. Ojo ire yin oni pe de. Awon ise ta le se to le mu itete de bire. Ni se nurse, agbe, dokita, biriki la ba ni kole pelu se katakara. Omo Cyrus to ba se ru se be yo tete sorire. Ara eyan mo ni se ni diro mo ohun gbogbo lolohun to ba bo latoke. Takota bo ti won bi ni 20 of April. 21 of May. Edakun e ma fogun orogugu. Orogun ibi abini. Orogun ibi ise. Orogun owo orogun ile oko. Awon obirin ti won baba be rawo yi waye. Won ki saba re ni to wu won fe. Bi ti won ti fe ni to ti niyawo nle tele gan. Iwo obirin ta bi ni 20 of April. Si 20 of May. To ba ti fe ni ti o ti niyawo nle. Sa mo gbadura ko mo ba lorogun. Irawo to ba waye lo nsafihan isele gbogbo eni to ba ba be rawo Cyrus waye iyen 20 of April si 21 of May obirin won mo nferan oko tokunrin to birin won won dun fe bi won ba ti binu loju ese na gan lo ma tanu won afiji taye ba nse ninu won na lo fun eni ti abi ninu awon osu won yi ton fi atunse fun igbesi aye re abi oro rin ajo aye re abo ni isoro miran o fe so fun olohun ko bo tun igbesi aye ohun se pe sara na ni ojo Friday se won pe ni ojo jimo leyin ago 4 irole 4 pm pelu aso olohun o to le sara na ni ohun isogi gege bi ogede gbogbo ti ba je isogi mango kan pe ni mango ni yoruba o le lo gbe fun ni bara tokun ba ni o se sara yen fun okunrin to ba je obirin ba ni o ko gbe fun ni bara obirin pelu aso olohun o ba ti je pe dede ago 4 irole ojo Friday tan pe ni ojo jimo lo ba ti sara yi lo aso olohun ko to ba ti daniel ju ajo olohun olohun ba sapose re omo je mi ni nawo esoke o ijo ayo ohun lo ye o omo je mi ni nawo esoke o osu tabi e ko ni je nira o ya nawo omo je mi ni nawo esoke o ijo ayo ohun lo ye o Omo je mi ni nawo esoke o nawo esoke o su tabi e ko ni je nira omo je mi ni ise bo isogun bi oluwa ba ti dani laari osu ti oluwa ba ko sinu kadare eyan leyan ba waye akose jaye gbogbo eni ti won bi ni 20 of May si 21 of June re irawo je mi ni na ba waye iwa bi omode ki won laro omo je mi ni kankan won saba mo nwe won mo nkere jojo ori won lo wa lai awon omo jemini won feran aroye kan so ki nso opo ninu won feran orun atonje ajeju opo okunrin won si kundun sina won feran irin ajo to pawu won ma lore lologun ojo kan takotabo won feran party bi alalujo badan eyan omo jemini ta bi ni 22 of May si 21 of June ase yori ni e ma gbadura fun o tori pe e ma mura gidigidi ni bere nkan sugbon to ba ya yo pada su won irewesi okan ade tan ni le tesiwaju mo ohun to ba je mini sokale logun susu ni eyan e sa ma fogun arutugu be le tete je niyan eyan omo je mini
ẹ̀yin ọmọ Germany ẹ sọ́ra fún ọgbọ́n àrékéréke èyí tó bá ń sàbò sínú yín kò ní tètè lálùyọ ẹsìn mi kíkúnlẹ̀ fàràrà ká ẹ lè rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀ wọ́n á ṣe bí ẹrú bí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹni ọmọ Germany kì í gbàmọ̀ràn wọn mọ́ ń sorí kunkun ẹ̀yin ọmọ Germany ẹ sọ́ra fọ́gbọ́n àrékéréke àwa ń ké kóhun gbogbo lè sùn yín bọ̀ mo fẹ́ gbogbo ọmọ Germany kọ́ mọ́ fógun ìkọsílẹ̀ bú o obìnrin wọn mọ́ ń sábà ń bímọ kiri ọkùnrin wọn a sì mọ́ lọ́pọ̀lọpọ̀ ìyàwó ẹ̀yin obìnrin Germany ẹ mọ́ ṣe tọpinpin ọkọ yín ká ẹ lè ní fàyàbalẹ̀ nílé ọkọ ọkọ tá a bí ní Germany mọ́ ṣe sọ́yàwó rẹ kiri ewu ń bẹ lóko alóńgẹ́ alóńgẹ́ gangan ewu ni ìtọpinpin ọkọ pẹ̀lú owú jíjẹ lọ́mọ ń lé ọmọ Germany kúrò nílé ọkọ rẹ̀ tó bá kọ́kọ́ fẹ́ ni wọ́n fi lọ́mọ ń fẹ́ lòmíì ìsí àwọn ọmọ Germany nìwọ̀nyí o àwọn ọmọ tá a bí ní 22 May sí 21 June ẹnu lọ́la wọn wọ́n lè sọ̀rọ̀ là wọ́n lè ṣiṣẹ́ tísà lọ́yà oníròyìn tàbí printing press wọ́n lè mọ́ ṣiṣẹ́ gbogbo tó bá ti jẹ́ mọ́rọ̀ káfẹnusọ tí wọ́n bá fẹ́ dáwọ́ léhun rere ọjọ́ Wednesday ló dára jù wọ́n lè mọ́ wọṣọ tó ní blue zipper pẹ̀lú light green irọ́ pípa a máa kó bá ẹni tó bá ń bẹ lábẹ́ ìràwọ̀ yìí ọmọ Germany ẹ̀yà a máa sòótọ́ ọ̀rọ̀. ọmọ tá a bí nínú oṣù yìí ṣe ìtọrẹ àánú fún àtúnṣe pàtàkì nínú ìgbésí ayé rẹ mo fẹ́ kí ọlọ́run olùmọ̀rẹ̀ kọ́ ṣàtúnṣe àbò oníṣòro mìíràn yàtọ̀ sí ìṣòro ìràwọ̀ tó ní tó ń gbàdúrà sí kí tọ́lọ́run ṣàtúnṣe fún ọ nínú ìgbésí ayé rẹ ṣe sàárà ní ọjọ́ Wednesday ní déédé aago méjì ọ̀sán kí lọ́ọ́ lè fi sàárà náà iṣu tá ń jẹ tí wọ́n pè ní yam ṣàdúrà sí ọlọ́gbọ́ fún oníbàárà tó bá jẹ́ ọkùnrin ní oníbàárà ọkùnrin kò gbé fún tó bá jẹ́ obìnrin ní oníbàárà obìnrin ní o gbé fún bó o ti ẹ̀rù oníbàárà o lè bu ẹnikẹ́ni o lè bu bá dọ́kọ̀ ṣàfù obìnrin ìkàkọ̀ òní sẹ́ńtọ́ bá bùn o lè sọ̀tọ́rẹ́ àánú fẹ́ ẹnikẹ́ni. ìwọ ọmọ tí ẹbí ní Germany kó ṣeré látara síwájú ni ọ̀tọ́ba christopher adébáyọ̀ àlàó àkàlà èmi ò ti jú ọmọ kansa lèmi o mo jó mo yọ oṣù tàbí mi. èmi ò ti jú ọmọ kansa lèmi o mo jó mo yọ oṣù tàbí mi. ojú ò ti ní o ọmọ kansa lèmi o mo jó mo yọ oṣù tàbí mi. èmi ò ti jú ọmọ kansa lèmi o mo jó mo yọ oṣù tàbí mi. gbogbo ènìyàn ló máa ń gbọ́jú àtosùn sọ̀kalẹ̀ ẹnikẹ́ni tí wọ́n bá ti bí ní 22 June sí 22 July abẹ́ ìràwọ̀ tí jẹ́ kánsà náà bá wáyé gbogbo ẹni tí wọ́n bá bí nírú àkókò yìí wọn a máa déjúmọ́lé wọn kì í fẹ́ jáde wọn a máa dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn kì í fẹ́ báni sọ̀rọ̀ wọn kì í déédéé báni jà bí ò bá ní bá wà láì wọ́n pọ̀yàn jẹ́ kò sóhun tán lè bùn yàn wọ́n lè fúnni lówó aṣọ wọ́n lè kọ́lé bùn yàn àṣírí kádàrá lẹ̀ ń gbọ́ lọ́wọ́ o àwọn ọmọ tó wáyé ní 22 June sí 22 July wọ́n mọ́ ń lẹ́bùn àláríró obìnrin wọn mọ́ ń nífẹ̀ẹ́ tó gbóná girigiri sọ́kọ rẹ̀ ọkùnrin wọn pẹ̀lú a mọ́ ń ní ìfẹ́ tó gbóná gangan sáyà rẹ̀ ìmọ́tótó mọ́ ń pọ̀ fún takọtabo wọn bí wọ́n bá ti bínú díẹ̀ ọ̀rọ̀ yóò sì tún tán onínú fùfù ní gbogbo wọn wọ́n máa ń pẹ́ lọ́kọ pẹ̀lú ìyàwó olúwa mímọ́ ló kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin aráàlú wa ẹnikẹ́ni tí wọ́n bá ti bí lábẹ́ ìràwọ̀ kánsà bí wọ́n bá ṣẹ̀yàn wọn kì í fẹ́ bẹni àwọn obìnrin wọn kò fẹ́ràn ìbálòpọ̀ rárá ọmọ kánsà tó bá yọ̀ dájú bóyá lẹni ọ̀hún yóò sì fi ṣe rere láyé kó tó lọ èèyàn kì í tètè sẹ̀wọ̀n ẹni ọba sẹ̀wọ̀n wọn kì í darí juru ẹni bẹ́ẹ̀ lásìkò ẹ̀yin ọmọ kánsà 22 June sí 22 July bẹ́ẹ̀ bá ń wọ aṣọ funfun ogun ayé yín ó tètè búrẹ́kẹ́ bẹ́ẹ̀ bá ń wọṣọ olómi blue gan atúnlé ayé yín ṣe ẹ kìlọ̀ fún takọtabo tá a bí lóṣù kánsà kí wọ́n rọra jowú àjẹjù kò síṣẹ́ tọ́mọ kánsà ò lè ṣe là ṣùgbọ́n àwọn iṣẹ́ tó dáa jù rèé oníròyìn òǹkọ̀wé olóṣèlú
dókítà àti gbogbo iṣẹ́ àánú gbogbo ọjọ́ Monday lọ́jọ́ ìgbàsogbo wọn bàbá wúrẹ́ ọ̀rí àjàká olúwa ló sì mú gbogbo jù ọwọ́ afáyé fún làákàyè. fún ẹnikẹ́ni tá a bí àbọ́bá jẹ́ ọmọ ìkan nínú àwọn oṣù wọ̀nyí tá a mẹ́nuba tó ń fi àtúnṣe sí ìrìn àjò ayé ara rẹ̀ kó ṣe sàárà tàbí ìtọrẹ àánú fún àwọn aláìní tàbí oníbàárà ní ọjọ́ Monday ti di bíi aago mọ́kànlá ló ti bẹ̀rẹ̀ kó lọ rè mú àgbàdo fún oníbàárà tó bá jẹ́ ọkùnrin ọkùnrin ni ẹni tó fẹ́ ṣe sàárà yìí oníbàárà ọkùnrin náà ló gbé fún obìnrin ni ó ní oníbàárà obìnrin ló gbé fún dédé abọ́kan. ẹ bá mi ká lọ gbogbo ẹ̀yin aráàlú wa àgàgà ẹ̀yìn tí wọ́n bí sílé ayé ní 24 of July sí 23 of August àkọsẹ̀já yé eyín rèé abẹ́ ìràwọ̀ lé òlẹ́ gbà wáyé olúwa mímọ́ aláṣẹ àkọ́kọ́ tó ń ti gbẹ̀yìn ló fi òye ìràwọ̀ yí àwọn ẹ̀dá tó dá ṣèbí kákúkú lè gbáyé ìgbádùn ni ìwọ tá a bí lábẹ́ oṣù lé òsún mọ́ bí ìyẹn 24 of July sí 23 August. alẹ́ mi lọmọ ilé ó bó sí olórí ilé alẹ́ mi lọmọ ilé ó bó sí olórí ilé èmi máa lọ́wọ́ lọ́wọ́ èmi lọmọ ilé ó èmi ti rí bá ti ṣe èmi lọmọ ilé ó bàbá náà gbé gbà ó èmi lọmọ ilé ó wọn ò ní sinmi ní kékeré èmi lọmọ ilé ó alẹ́ mi lọmọ ilé ó bó sí olórí ilé alẹ́ mi lọmọ ilé ó bó sí olórí ilé èmi máa lọ́wọ́ lọ́wọ́ èmi lọmọ ilé ó èmi ti rí bá ti ṣe èmi lọmọ ilé ó bàbá náà gbé gbà ó èmi lọmọ ilé ó wọn ò ní sinmi ní kékeré èmi lọmọ ilé ó. ẹnikẹ́ni tó bá láyà lábẹ́ ìràwọ̀ yìí kó ṣe sùúrù gidi ni obìnrin wọn máa ń ṣe gààrù wọn máa ń fi gbogbo ògbà jiyàn lórí ohun tí ò tọ́ wọn kì í fẹ́ tẹríba fún èèyàn kankan wọn jọra wọn lójú bí abọ́kọ̀dé èjèṣà àwọn tá a bí lábẹ́ ìràwọ̀ lé o wọn fẹ́ràn ẹ̀sìn wọn ṣàṣẹ ènìyàn ló lè mú wọn kúrò nínú ẹ̀sìn tán bá ń ṣe bí wọ́n bá ń bọ́gí bọ̀pẹ̀ bó wàásù sí wọn ò ní gbọ́ ẹbọ náà náà sì mọ́ ṣe lọ bí wọ́n jẹ́ kírísítẹ́nì tàbí mùsùlùmí kò sẹ́ni tó lè mú wọn kúrò níbẹ̀. ìkéde ayọ̀ kan bẹ fọkùnrin tó bá fẹ́ ọmọ ilé òní ìyàwó ẹgbẹ́ àjọ máa sún síwájú pẹ̀lú àṣàyàn orin gidi àbí ọdún àṣìwá nílé lábẹ́ ìgbẹ́tì wá gbà ǹfààní tó ń bẹ lára ọmọ gbé ní òdó pọ̀ olúwa ló kọ́ ènìyàn kọ́ adáyé bá a ni ọkùnrin tó bá ṣe déédé obìnrin ilé ò tíràwọ̀ wọn bá bára wọn ṣe pọ̀ atúkádàrá ṣe lóbìnrin ọ̀hún pé èèyàn bá mú wọn jáde iyì àtàpọ́nlé lèèyàn mú bọ̀ wá sílé àgàgà tí wọ́n bá fẹ́ fúnni ní sẹ́ǹbì kan tó wá mọ́bìnrin ọ̀hún lọ́wọ́ bọ́bá ti jókòó tì ọ́ bó ṣe gbé ènìyàn ló ń bẹ níbẹ̀ ìwọ ni wọ́n máa gbé sí ọ̀hún fún tó máa rí sí ọ̀hún gbà. gbogbo ẹ̀yin tá a bí lábẹ́ ìràwọ̀ lé o ẹ ṣọ́ra fún ìgbéraga bẹ́ẹ̀ bá fẹ́ sohun rere ọjọ́ Sunday ni ẹ bẹ̀rẹ̀ kò sí iṣẹ́ tẹ́ ẹ léṣe là ṣùgbọ́n àwọn sẹ́tí fi ni hàn bí mc mọ́níjà agbábọ́ọ̀lù káfù lẹ́jẹ̀ǹd eré orí ìtàgé pẹ̀lú iṣẹ́ orin bẹ́ẹ̀ bá ń ṣe yóò tètè já sówó kò sẹ́ni tọ́mọ tí wọ́n bí lábẹ́ oṣù yìí ò lè bú bí wọ́n bá ń bá ọ ṣeré yá ṣe níwọ̀n níwọ̀n. ẹ̀yin ọkùnrin ilé o ẹ ṣọ́ra fún sìnà o ìfẹ́ àfẹ́jù ó lè kó bá ìràwọ̀ tẹ ẹ̀yàn wáyé gbogbo obìnrin tá a bí sábẹ́ ìràwọ̀ ilé ò gan kọjá aṣọ́ra fẹ́gbẹ́ ní ṣíṣe bẹ́ẹ̀ bá fẹ́ wọṣọ ẹ wọṣọ tó ń tàn nígbà gbogbo flashy cloth ògùn ayé yín ò ní wọ̀ kùkù. ẹnikẹ́ni tá a bá bí nínú àwọn oṣù wọ̀nyí yálà ọmọdé ni tàbí àgbà ọkùnrin ni tàbí obìnrin tó ń fẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro yòókù tó bá dojúkọ nínú àwọn ìṣòro tá a mẹ́nuba nínú àwọn ọmọ tá a bí nínú oṣù wọ̀nyí a fẹ́ kó ṣe sàárà ní ọjọ́ Sunday ní déédé aago mẹ́sàn-án àárọ̀ irú ènìyàn bẹ́ẹ̀ kó fi ọkà bàbà ìbáàjẹ́ aláwọ̀ funfun ìbáàjẹ́ ọkà bàbà pupa kó jẹ́ déédé múdù kan kó ṣàdúrà sí kó ké pe ọlọ́run ẹlẹ́dàá láàyè kó lọ gbé fún oníbàárà tó bá jẹ́ ọkùnrin ni oníbàárà ọkùnrin ni kó ṣe tọrọ àrùn náà fún tó bá jẹ́ pé obìnrin bá ní oníbàárà obìnrin ni kó ṣe tọrọ àrùn náà fún. ọmọ fágò ni mí odò mọ́ mi inú mi dùn pàbí mi ní fágò ọmọ fágò ni mí odò mọ́ mi inú mi dùn pàbí mi ní fágò fágò mọ́ wa ìfọ̀sílọ́ rẹ̀ lọ lọ fágò mọ́ wa fágò ni rawọ́ mi ọmọ fágò ni mí odò mọ́ mi inú mi dùn pàbí mi ní fágò. olúwa ló fi òye ìràwọ̀ ẹ̀dá yí àwọn ènìyàn
fi ń ṣàlàyé ohun tó bọ́ ní kádàrá mu ẹ̀yin ọmọ fago tá a bí ní 22 of August sí 21 of September ẹ dákun ẹ súnmọ́ mi ẹ gbọ́ kí ló yẹ ká ẹ mọ́ ṣe kí ni tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe ká ẹ mọ́ bá a jẹ sọ́fì gbogbo ẹni tó bá délé ayé ní 22 of August sí 21 of September fago lorúkọ ìràwọ̀ tán bá wáyé ọ̀pọ̀ ọmọ fago ló sì ti ṣàìsàn nígbà ìwé rẹ̀ wọ́n á sì mọ jẹ́ èèyàn jẹ́jẹ́ ọ̀pọ̀ nínú ọmọ fago ló mọ ń yànkọ sí oúnjẹ bíi kí wọ́n láwọn kì í jẹ̀wà àwọn kì í jẹ̀kọ ó kúkú lójú oúnjẹ tó bá wọn nú mu ẹ̀yin òbí tó bímọ kalẹ̀ bọ́mọ rẹ bá yan oúnjẹ kan ní pọ̀sì yá fílẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin ọkùnrin tá a bí lábẹ́ ìràwọ̀ fẹ́gò ẹ mọ tọ́jú ìyàwó ẹ mọ tọ́jú ọmọ ẹ sì mọ wà ní ìmọ́tótó ní gbogbo ìgbà ẹ mọ ṣọ́ra fún ìjà bíbánijà ọkọ fẹ́gò dé ń fún ọ láwọn àṣírí bọ́ ọ bá ṣe ń tọ́jú ọmọ pẹ̀lú ìyàwó sí ló ṣe tètè máa rọ́nà ọ̀la ẹnikẹ́ni tó bá láya lábẹ́ fẹ́gò àní tó fi aya fẹ́gò sílé 22 of August sí 21 of September kó yá a ṣe sùúrù gidi ni torí pé àwọn ọmọ abẹ́ ìràwọ̀ yìí wọn ò fẹ́ràn kábàárà ẹni sùn ìbálòpọ̀ òwò wọn rí bí ojúlówó ìnira ló máa ń jẹ́ fún wọn ìwọ ọkùnrin tó lè má bẹ́ dúró bọ́ ọbaláya fẹ́gò àfi kó o ṣe sùúrù ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti dàrú nítorí àìsí ìbálòpọ̀ tó péye ọkọ ti wẹ́ lòmíì lọ ìwọ obìnrin tí wọ́n bí lábẹ́ ìràwọ̀ fẹ́gò ẹ máa rọ́jú ṣèbálòpọ̀ ẹ máa mú mọ́ra kílé iyán mọ̀ bá a dàrú la fi ń sọ bẹ́ẹ̀ léwì tọkùnrin tóbìnrin tó bá bá abẹ́ ìràwọ̀ fẹ́gò wáyé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan rí ọjọ́ wednesday ní ẹ bẹ̀rẹ̀ kò síṣẹ́ tẹ́ ẹ lè ṣe ṣùgbọ́n àwọn iṣẹ́ tẹ́ ẹ lè tètè ṣe láre tíjà olùkọ́ni bíríkìlà àgbẹ̀ oúnjẹ títà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo aṣọ tó bá ti ní blue white grey orange ni ẹ sábà máa wọ̀ kọjọ́ oríire yín ó lè tètè dé ẹ̀yin ọkùnrin fẹ́gò ẹ mọ̀ ṣe sìnà ká ẹ lè tètè jẹ́ èèyàn ọ̀pọ̀ ọmọ fẹ́gò wọn kì í gbà yàn gbọ́ torí pé àwọn gangan ò ní gbàgbọ́ nú ara wọn bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ orin òǹkọ̀wé àtonímọ̀ ìṣègùn pẹ̀lú olùwádìí ìtàn wàláì ó bá ìràwọ̀ yín mu gan àtàwọn ṣẹ́ tá a ti dárúkọ sẹ́yìn tẹ́lẹ̀. ọmọ tá a bí nínú oṣù yìí ṣe ìtọrẹ àánú fún àtúnṣe pàtàkì nínú ìgbésí ayé rẹ fẹ́ kí ọlọ́run olùmọ̀rẹ̀ kí bọ́ ṣàtúnṣe àbò oníṣòro mìíràn yàtọ̀ sí ìṣòro ìràwọ̀ tó ní tó ń gbàdúrà sí kí ọlọ́run ṣàtúnṣe fún ọ nínú ìgbésí ayé rẹ ṣe sàárà ní ọjọ́ wednesday ní déédé aago méjì ọ̀sán kí lọ lè fi sàárà náà iṣu tá ń jẹ tí wọ́n pè ní yam ìṣàdúrà sí kọ́ lọ gbé fún oníbàárà tó bá jẹ́ ọkùnrin ni oníbàárà ọkùnrin kò gbé fún tó bá jẹ́ obìnrin ni oníbàárà obìnrin ni ó gbé fún kó o ti ẹ̀ oníbàárà o lè bù yàn ẹnikẹ́ni o lè bù bá ti dọ́kọ̀ ìyàbóbìnrin ìkákan oníṣẹ́ tó bá bùn o lè sòtọ́rẹ́ àánú bẹ́ẹ̀nikẹ́ni. ìràwọ̀ libra ni mo bá wáyé ẹ bá mi jó àlọ́mọ libra lè mi ṣe ìràwọ̀ libra ni mo bá wáyé ẹ bá mi jó àlọ́mọ libra lè mi ṣe ẹ̀wọ̀n bá mi jó ọmọ libra lè mi ṣe ẹ̀wọ̀n bá mi jó ọmọ libra lè mi ṣe ìràwọ̀ libra ni mo bá wáyé ẹ bá mi jó àlọ́mọ libra lè mi ṣe. àwa kọ́ lọ lọ́hùn-ún àwa ń ṣàlàyé òye àtìmọ̀ ìjìnlẹ̀ tí ọlọ́run sọ̀kalẹ̀ sáwọn awòràwọ̀ lágbárí ohun tí gbogbo àgbáyé fẹnu kò sí lórí ìràwọ̀ kọ̀ọ̀kan la ń sọ láti kékeré tọ́mọ bá ti wà ní màjèṣí làwọn òyìnbó ti mọ tọ́mọ ó padà wá yà àwọn ènìyàn kan ń bẹ tó bá ìràwọ̀ libra sọ̀kalẹ̀ àwọn la bí ní 22 of September sí 21 of October ẹni tá a bá bí lábẹ́ ìràwọ̀ yìí ọjọ́ friday ni ẹ mọ́ dáwọ́lé nǹkan re ní ṣíṣe ẹ mọ́ jẹ́ àpàgùntàn lájá mọ́ gbogbo ẹranko ló lórúkọ tiẹ̀ lọ́tọ̀ àwọn tá a bí lábẹ́ ìràwọ̀ libra wọ́n ṣe é gbára lé wọ́n ṣe é gbọ́kànlé o ọ̀làjú lọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n sì fẹ́ràn nǹkan tó rẹwà wọ́n mọ́ ń gba ìmọ̀ràn èèyàn wọ́n ń fẹ́ ẹ̀kọ́ irú wọn lè mọ́ ta kọ̀ǹpútà tàbí fóònù gbogbo aráàlú wa àléébù wọn rèé wọn kì í kàdé nǹkan rárá obìnrin wọn a sì mọ lọ́pọ̀lọpọ̀ rẹ̀ takọtabo wọn lọ́mọ lẹ́nu dúndùn bíi gbajúmọ̀ tó ń takara ẹ̀yin ọmọ libra
tàbí ní 22 of September sí 21 of October. Ẹ wá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí níbi ìràwọ̀ tẹ́ ẹ̀yàn wáyé. Bẹ́ẹ̀ bá bá àyàn dòwò pọ̀ kò séwu. Ẹ̀yin obìnrin abẹ́ ìràwọ̀ yìí ẹ ṣọ́ra fún sìnà. Mo fi Olúwa Elédùmarè búra kó o bá ṣe sìnà owó òní wọn. Bọ́kùnrin yín bá sí kàdéhùn bó ṣe ń ra mọ́tò rẹpẹtẹ lámọ́ kọ́lé rẹpẹtẹ. Ọkùnrin Libra tó bá ń parọ́ ojú kan náà ni ó wà. Ẹ̀yin ọmọ Libra bẹ́ ẹ bá ti lówó díẹ̀ ẹ tètè fi ṣe nǹkan re. Bẹ́ ẹ mọ́ bá ànáwó ọ̀hún síbi tí ò wù yín. Ohun tó bá ìràwọ̀ rẹ mo là ń pariwo sí ọ létí tantan. Kówó bá ti wá yìí ló tún lọ yìí. Ara ìbásọ̀kalẹ̀ ìràwọ̀ àwọn ọmọ Libra ló wà. Ẹ̀yin ọmọ Libra akọ owó mọ́ yín látòdì ọ̀run ni. Ṣùgbọ́n ẹ ṣọ́ra fún ìná àpà. Àwọn iṣẹ́ tẹ́ ẹ ti lè tètè rọ́wọ́ mú rèé o. Bẹ́ ẹ bá ti ń ṣiṣẹ́ tó bá tẹnu lọ bíi tíjà, lọ́yà, báńkà, láìtà, òṣèré, mọ́níjà tàbí wúmọ́ rìsọ́ọ̀sì. Bọ́ ọ bá ń ṣe nínú sáwọn olè tètè rọ́wọ́ mú oré pọ̀ níbẹ̀. Fún ẹnikẹ́ni tí a bí nínú àwọn oṣù wọ̀nyí tó ń fi àtúnṣe fún ìgbésí ayé rẹ̀ tàbí ọ̀rọ̀ ìrìn àjò ayé rẹ̀ àbó ní ìṣòro mìíràn tó fẹ́ sọ fún Ọlọ́run kó bóun fún ìgbésí ayé òun ṣe. Pé sàárà náà ní ọjọ́ Friday tí wọ́n ń pè ní ọjọ́ Jímọ̀ lẹ́yìn aago mẹ́rin ìrọ̀lẹ́ 4 PM pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ohun tó lè fi sàárà náà ni ohun ìṣogi gbogbo tí bá jẹ́ ìṣogi gẹ́gẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ mango tí wọ́n ń pè ní mangoro ní Yorùbá. O lè lọ gbé fún un ní bára kọ́kùnrin bá ní ọ́ ṣe sàárà yẹn fún ọkùnrin tó bá jẹ́ obìnrin bá ní ọ́ kó gbé fún un ní bára obìnrin pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá ti jẹ́ pé déédéé aago mẹ́rin ìrọ̀lẹ́ ọjọ́ Friday tí wọ́n ń pè ní ọjọ́ Jímọ̀ lọ́ba ṣe sàárà yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run gbogbo tó bá fi dàní ẹ̀ṣọ́ Ọlọ́run Ọlọ́run bá ṣàtúnṣe rẹ̀. Ìràwọ̀ Scorpio ibẹ̀ la bí mi mọ́ ibẹ̀ la bí mi sí ẹnikẹ́ni mo ṣe yàn mí jẹ ọmọ Scorpio. Ìràwọ̀ Scorpio ibẹ̀ la bí mi mọ́ ibẹ̀ la dá mi sí ẹnikẹ́ni mo ṣe yàn mí jẹ ọmọ Scorpio. Ẹnikẹ́ni mo ṣe yàn mí jẹ ọmọ Scorpio. Ẹnikẹ́ni mo ṣe yàn mí jẹ ọmọ Scorpio. Ẹnikẹ́ni mo ralẹ̀ mọ́ mi ọmọ Scorpio. Ẹnikẹ́ni mo ṣe yàn mí jẹ ọmọ Scorpio. Ọmọ Scorpio ni mí jẹ. Ìràwọ̀ Scorpio ibẹ̀ la bí mi mọ́ ibẹ̀ la dá mi sí ẹnikẹ́ni mo ṣe yàn mí jẹ ọmọ Scorpio. Ẹ̀yin tá a bí ní 21 or 22 of October sí 22 November abẹ́ ìràwọ̀ Scorpio lẹ gbà wáyé. Akọni náà lọ̀pọ̀lọpọ̀ nínú wọn ikú táǹtì ọkùnrin ogun. Ẹ̀yin ìràwọ̀ Scorpio ẹ tẹ́tí kẹ́ẹ̀gbálàyé ìràwọ̀. Àwa kọ́ la dá ìràwọ̀ àtàwọn èèyàn tó ń báyé. Òyí Olúwa la fi ń ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́. Àwọn ọmọ Scorpio máa ń lágbára gan. Wọ́n á tún máa lẹ́bùn ìbálòpọ̀. Ohun tí wọ́n bá ti pinnu lọ́kàn wọn gan ni wọ́n máa ń ṣe. Wọ́n lágídí ọkàn wọ́n sì máa ń jowú púpọ̀ púpọ̀. Ẹ̀yin ọmọ abẹ́ ìràwọ̀ Scorpio gbogbo òwò tẹ́ bá mọ̀ ní ẹ ṣe. Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ kan ẹ tó wà mí kún. Fọ́nà ọ̀la yín ó mọ̀ bá a jìnà. Ẹ dákun dábọ̀ ẹ mọ́ ṣe gbọ́kàn léèyàn kankan. Nínú ògùn ojú ti yín ibẹ̀ lẹ́ ti là. Bẹ́ẹ̀ bá léèyàn tó lówó lẹ́gbẹ̀ẹ́ ó lè mọ́ sàánú rẹ. Kì í ṣogun ayé kì í ṣèjà ènìyàn. Ẹ̀yin tá a bí ní 21 tàbí 22 of October sí 22 of November ẹ múra ṣiṣẹ́ ẹyin. Ọ̀lẹ́ tó bá ń bẹ nínú yín kò ní tètè rọ́wọ́ mú. Ọkùnrin tó bá fẹ́ láya nínú ìràwọ̀ yìí kọ́lọ̀ máa lo lawa 50 oògùn jẹ̀yìn látọwọ́ ẹ̀gbẹ̀jì ògbómọ̀sọ́kò lè máa ta bí ẹṣin. Obìnrin tí ò bá fẹ́ràn ìbálòpọ̀ bó bá lọ́kọ lábẹ́ ìràwọ̀ yìí ìjà ìbálòpọ̀ láti wọn ká ojoojúmọ́ lọ́kọ a máa ló yá. Tíyàwó lòun ò ní gbà. Lawa 50 lóògùn jẹ̀díjẹ̀dí tó dára fún takọtabo. Ọkùnrin tí ò lé bòmí sùn déédéé kọ́yà máa lo lawa 50 nígbà gbogbo. Obìnrin tí ò rí nǹkan oṣù déédéé ẹni kan máa lo lawa 50 lásìkò àzìkò. Báwọn ọkùnrin Scorpio ṣe lágbára tó. Wọ́n tó máa ń fẹ́ràn ìyàwó wọn gan. Obìnrin wọn sì máa ń fẹ́ràn ọkọ rẹ̀. Ṣùgbọ́n bọ́ bá ṣẹ̀ wọn kì í dáríjì ni. Ẹnikẹ́ni tó bá tètè fẹ́ ní láàárín wọ́n máa dáríjì yàn nígbà gbogbo. Wọ́n dùn wọ́n bá kẹgbẹ́ wọ́n sì lọ yàyà. Ẹ̀yin ọmọ Scorpio ọjọ́ Friday ni ẹ mọ́ dáwọ́lé nǹkan re. Ẹ mọ́ ṣàbòsí o. Ẹ lè máa lo aṣọ tó bá láwọ̀ ewéko àwọ̀ dúdú tàbí àwọ̀ pupa.
ẹlẹ mọ sisẹ tó bá wù yín bí ká sí ọlọpàá ọtẹlẹ mú yẹ pẹlú ọrọ òfin iṣẹ tó bá ti lákinni ẹyàn láàyò. fún ẹnikẹ́ni tí a bí nínú àwọn oṣù wọ̀nyí tó ń fi àtúnṣe fún ìgbésí ayé rẹ̀ tàbí ọ̀rọ̀ ìrìn àjò ayé rẹ̀ àbó ní ìṣòro mìíràn tó fẹ́ sọ fún ọlọ́run kó bóun tún ìgbésí ayé òun ṣe pé sàárà náà ní ọjọ́ Friday tí wọ́n ń pè ní ọjọ́ Jímọ̀ lẹ́yìn aago mẹ́rin ìrọ̀lẹ́ 4 PM pẹ̀lú àṣẹ ọlọ́run ó tó lè sàárà náà ní ohun èsogi gbogbo tí bá jẹ́ èsogi gẹ́gẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ mango tó ń pè ní mangoro ní Yorùbá o lè lọ gbé fún oníbàárà tọkùnrin bá ní ọ ṣe sàárà yẹn fún ọkùnrin tó bá jẹ́ obìnrin bá ní ọ kò gbé fún oníbàárà obìnrin pẹ̀lú àṣẹ ọlọ́run tó bá ti jẹ́ pé dédé aago mẹ́rin ìrọ̀lẹ́ ọjọ́ Friday tó ń pè ní ọjọ́ Jímọ̀ lọ́ba ti sàárà yìí pẹ̀lú àṣẹ ọlọ́run gbogbo tó bá dà ní ìṣúwájú ọlọ́run ọlọ́run bá ṣàtúnṣe rẹ̀ Sagittarius ni ẹ wá bá mi yọ oṣù tàbí mi mọ lóṣù ayọ̀ pẹ̀lú oṣù yìí mi ò ní sẹ́kù o Sagittarius ni ẹ wá bá mi yọ Sagittarius ni ẹ wá bá mi yọ oṣù tàbí mi mọ lóṣù ayọ̀. ẹ jẹ́ ká kọjá lọ síbi ìràwọ̀ kẹsàn-án Sagittarius ni ìràwọ̀ ọ̀hún àwọn lẹni tó wáyé ní 22 November sí 23 December ọ̀pọ̀ nínú àwọn tá a bí lóṣù yìí wọ́n fẹ́ràn ìrìn àjò tó pẹ́wú wọ́n a máa ṣèwádìí ìjìnlẹ̀ wọ́n fẹ́ràn ẹ̀kọ́ wọ́n fẹ́ máa ń dádúró láwọn nìkan tí wọ́n bá ti ro nǹkan lọ́kàn wọ́n a máa rí ṣe náà lọ́pọ̀ ìgbà gbogbo ẹni tí wọ́n bá bí sábẹ́ ìràwọ̀ yìí o wọn kì í láwọn wọn máa ń fẹ́ sóore lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn máa ń fẹ́ràn ìdílé wọn wọn á sì fẹ́ràn ohun ọ̀sìn tí wọ́n bá dá pọ́tìrì kalẹ̀ agbélé ayé wọn lárugẹ ilé tí wọ́n bá ń gbé kí wọ́n jẹ́ kíkànga tàbí kígi ọmọ wà níbẹ̀ ẹnikẹ́ni tá a bá bí ní 23 November sí December 23 ẹ sọ fún wọn kí wọ́n mọ̀ ṣe sóògùn òkìkí bí wọ́n bá ṣe kò ní jẹ́ o bí wọ́n bá ṣe àwúre tó gbóná jù wọ́n sì ya wèrè bí wọ́n bá ń jẹran ara ẹ ṣe ewu ni fún wọn ọjọ́ Thursday lọ́jọ́ oríire bí wọ́n bá ń ṣiṣẹ́ bọ́ọ̀lù gbígbá tàbí àwọn akọ̀ròyìn oríire ló máa já sí wọn a tètè máa já sọ́nà ọ̀la ọ̀pọ̀lọpọ̀ tá a bí sírú àkókò yìí o tí wọ́n bá ń bẹ lọ́mọdé wọn kì í sanra tí wọ́n bá dàgbà wọn a ṣe fọ̀ngbàdì ẹ̀jẹ̀ rúru máa ń dẹ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn láàmú torí pé wọn kì í fira wọn lọ́kàn balẹ̀. fún ẹnikẹ́ni tàbí ìwọ ta bá bí nínú oṣù wọn yìí tó lè ti sàárà rẹ ní ọjọ́ Thursday tí jẹ́ ọjọ́ Àlàmísì ní déédéé aago 7 PM ó lè fi ìrẹsì ṣe sàárà náà wọ́n pè ní rice ìrẹsì yìí kọjá abọ́ kan tó bá jẹ́ ọkùnrin ni ó gbé fún oníbàárà ọkùnrin kò sàdúrà sí tó bá jẹ́ obìnrin ni ó gbé fún oníbàárà obìnrin kò sàdúrà sí ọmọdé lè ṣe àgbàlagbà lè ṣe o lè fi bá ọlọ́run rẹ sọ̀rọ̀ ìtí ń gbọ̀ yálà ọ̀rọ̀ ọmọ bí ni yálà o fẹ́ gba sẹ́ńbì kan ni yálà òun ojú ọlọ́run fún àwọn àtúnṣe ìgbésí ayé rẹ ni o lè sàárà yìí àdúrà ló sì gbà. èmi lọmọ Capricorn. ṣe Capricorn. bẹ́ẹ̀ni kan bá sọ bẹ́ẹ̀. Capricorn. kí ni ìràwọ̀ mi. o bẹ́ẹ̀ kan. ma wí fún wọn pé. sọ́bílẹ̀ jọ. èmi lọmọ Capricorn. this is my month. oṣù ọlá. oṣù mi lélẹ̀. oṣù owó. dà síbẹ̀. oṣù ògo. àtàṣeyọrí. èmi lọmọ Capricorn. oṣù Capricorn. àkíyèsí ìsẹ̀mí là wá ránra wa létí àwa kì í ṣọlọ́run ó ṣe jẹ́ mi ìran tó fi han àwọn àgbàlagbà àgbáyé là wá fi ń kọrin ewu síta ẹni ọba fẹ́ kó gbọ́ ọkọ yá a ṣọ́ra ṣe ọ̀rọ̀ tá a mú wá kì í ṣe tẹ̀sìn ẹ jẹ́ ká ṣàlàyé àwọn tá a bí ní 23 December sí 21 January
àwọn ìràwọ̀ capricorn rèé ó ní ń tọ́ bá bọ̀ lájò àwọn tá a bí sábẹ́ ìràwọ̀ yìí wọn kì í bá ní sàwádà wẹ̀síwẹ̀sì ẹ̀rín kì í pọ̀pọ̀lọpọ̀ nú wọn ọjọ́ sátọ̀dé lọ́jọ́ oríire tiwọn ẹni wọn bá fewúrẹ́ sóògùn fún nú yín bọ́yá ni ó fi padà jẹ́ nìyàn gbàjáre gbogbo obìnrin tó bá wáyé láti 22 december sí 20 of january ìkìlọ̀ rèé bọ́ ọba sẹ́yìn olè mọ́rọ̀ ọmọ bímọ lókè èèpẹ̀ láyé kádàrá rẹ ló sì takò ọ́ kó o gbọ́dọ̀ sẹ́yìn kó o bá sẹ́yìn tẹbí kọ́ ọ̀rọ̀ ọmọ lẹ́yìn adìẹ kó o búṣẹ́ fún gbaragada ni ayé ń ṣe mí ò sí oyún tó sẹ́ ló fi yára rẹ̀ lágàn gbogbo ẹni yòówù kó o lóyún fún mọ̀sẹ̀ àwọn ọmọ oṣù yìí mọ́ ńlá ń àwọn nínú sì máa ń kó bá wọn bọ́ ọ bá ń sáwọn nínú ìràwọ̀ oṣù mu àwọn níní àmọ́ kó bá ni gbogbo ọmọ tí wọ́n bá bí sábẹ́ ìràwọ̀ ọ̀hún bọ́ ọ bá fọ̀rọ̀ àṣírí sí wọn lọ́wọ́ wọn ò ní sọ fẹ́lòmíràn bẹ́ ẹ bá fẹ́ dáwọ́ lé ohun rere lọ́jọ́ sátidé yóò sì rọrùn àwọn obìnrin oṣù yìí wọn kì í fẹ́ràn àlè yíyàn wọ́n lágbára ìbálòpọ̀ gan ẹni tó bá ti sí ológun yóò tètè rọ́wọ́ mú kò sówó tán lè ṣe là gbogbo lowó wọ́n lè ti sí àgbẹ̀ mọ́níjà tíjà adimínísítrétọ̀ onímọ̀ ìjìnlẹ̀ pẹ̀lú àwọn olùṣirò owó wọ́n lè ṣiṣẹ́ wẹ́dà pẹ̀lú iṣẹ́ gbẹ́nàgbẹ́nà. fún ẹnikẹ́ni tí a bí nínú oṣù wọ̀nyí ó ṣe ìtọrẹ àánú fún oníbàárà ní ọjọ́ sátọ̀dé déédé aago méje ìrọ̀lẹ́ lálẹ́ kó sì sàrà kó fi jéró jéró táwọn haúsá máa ń ta oríṣìí méjì ni jéró jéró funfun wà jéró pupa wà kó fi sàrà fún oníbàárà ọkùnrin tó bá jẹ́ ọkùnrin ni ó tó bá jẹ́ obìnrin ni ó kó fi sàrà fún oníbàárà obìnrin. ọlọ́jọ́ ibi dìde jó lẹ́tọ̀ọ́tọ̀ omi lọ́jọ́ ayọ̀ rẹ̀ ìjọ ti bẹ̀rẹ̀ torí ti yẹ la ṣe péjọ ọlọ́jọ́ ibi dìde jó ọlọ́jọ́ ibi dìde jó mi ò lè sọlẹ̀ jó omi lọ́jọ́ ayọ̀ rẹ̀ everybody di mi ó ní torí ti yẹ la ṣe péjọ ọlọ́jọ́ ibi dìde jó. ani tó bá ti dààmú ọdún inú ọ̀la ò ló ti máa ṣe ọlọ́jọ́ ibi dìde jó happy birthday ọlọ́jọ́ ibi dìde jó òní lọ́jọ́ ayọ̀ rẹ̀ torí ti yẹ la ṣe pé jọ ọlọ́jọ́ ibi dìde jó. ẹ̀yin aráàlú wa gbogbo ìwọ tí wọ́n bá ti bí sí Aquarius 20 of january sí 19 of february olójú àánú ni gbogbo wọn àwọn obìnrin wọn àfojúdi ló bà wọ́n jẹ́ bíi kí wọ́n máa tọpinpin tí ò kàn wọ́n káàkiri ọjọ́ friday lọ́jọ́ oríire wọn takọtabo wọn máa ń gbìyànjú àfojúdi náà ló kù ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn fẹ́ máa ń tó tán kí wọ́n tó níyàwó nílé bíi kí wọ́n ti kọ́lé kí wọ́n tó níyàwó kí wọ́n ti ní mọ́tò rẹpẹtẹ kí wọ́n tó láya bí wọ́n bá sì tètè fẹ́yàwó ọjọ́ oríire wọn ò ní jìnà báwọn ọmọ tí wọ́n bí lóṣù yìí ṣe fẹ́ràn àwàdà kò tún sẹ́ni tán lè bù ú la fi ń sọ pé kí wọ́n sọ́ra fẹ́nu kí wọ́n ó sì sinmi àjàngbilà bí wọ́n bá ń fa làásìgbò wọ́n fi ń sun ọjọ́ oore wọn síwájú ni kádàrá wọn ọba tìjà wáyé ẹ̀fì àtàwàdà ó ní kádàrá wọn sì ń bá rìn ìrìn àjò bẹ́ ẹ bá ṣe ń jà sí lẹ́sẹ̀ ń fún ìṣẹ̀dá yín níwọ̀ jẹ́ ẹ̀yìn tá a bí ní 20 of january sí 19 of february bẹ́ ẹ bá ń jà ẹ̀ ní rówó ná ẹ̀yìn obìnrin tá a bí sóṣù yìí ẹ má kọ́kọ́ kalẹ̀ ká ẹ lè gbáyé eré àwọn àwọ aṣọ tẹ́ ẹ̀ máa wọ̀ rèé aláwọ̀ ewé olómi blue sky green ẹ tún lè máa wọ grey náà bí gbogbo ẹni tá a bí sábẹ́ ìràwọ̀ yìí bá ń ṣiṣẹ́ olóṣèlú ó dáa iṣẹ́ olùkọ́ni tàbáwọn tó ń jàfẹ́tọ̀ ọmọnìyàn bí irú wọn bá sì lè ṣiṣẹ́ orin tó dára ni wọ́n tún lè ṣe psychologist pẹ̀lú sociologist tó tẹ̀wọ̀n. fún ẹnikẹ́ni tí a bí nínú àwọn oṣù wọ̀nyí tó ń fi àtúnṣe fún ìgbésí ayé rẹ̀ tàbí ọ̀rọ̀ ìrìn àjò ayé rẹ̀ àbó ní ìṣòro mìíràn tó fẹ́ sọ fún ọlọ́run kó bóun tún ìgbésí ayé òun ṣe ó sàárà náà ní ọjọ́ friday tí wọ́n ń pè ní ọjọ́ jímọ̀ lẹ́yìn aago mẹ́rin ìrọ̀lẹ́ 4 p.m. pẹ̀lú àṣẹ ọlọ́run ohun tó lè sàárà náà ni ohun ìṣogi gbogbo tí bá jẹ́ ìṣogi gẹ́gẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ mango wọ́n pè ní mangoro ní yorùbá o lè lọ gbé fún oníbàárà tọkùnrin bá ní ọ ṣe sàárà yẹn fún ọkùnrin tó bá jẹ́ obìnrin bá ní ọ kò gbé fún oníbàárà obìnrin pẹ̀lú àṣẹ ọlọ́run tó bá ti jẹ́ pé dédé aago mẹ́rin ìrọ̀lẹ́ ọjọ́ friday wọ́n pè ní ọjọ́ jímọ̀ lọ́ba ṣe sàárà yìí pẹ̀lú àṣẹ ọlọ́run gbogbo tó bá dà ní ẹ̀ṣọ́ ọlọ́run ọlọ́run bá ṣàtúnṣe rẹ̀. àní gbogbo àwọn àkọsílẹ̀ ìràwọ̀ yìí tolúwa ni ẹ̀dá kankan ò gbọ́n ẹ jẹ́ ká lọ síbi ìràwọ̀ tó gbẹ̀yìn. tó bá jẹ́ èmi lọ́mọ pàṣẹ èmi àjò
emi ajo to ba je emi lo mo pa se emi ajo emi ada si ya to ba ti je emi lo mo pa se emi ajo ma fi le po ti ani to ba ti je emi lo mo pa se emi ajo emi ada si ya to ba je emi lo mo pa se emi ajo emi ada si ya ẹyin tá a bí láti 20 of February sí 21 of March àsìkò ìràwọ̀ yìí ṣe fẹ́yàwó gidi tó bá jẹ́ wípé ọmọ táyé ò tí ì yé sí ẹni ọba láya láàrin oṣù ọmọ gidi ló fẹ́ láya bí wọ́n ṣe rẹwà ní màjèṣí wọ́n á rẹwà náà lágbà àwọn ọmọ tí wọ́n bí ní Pisces mọ́ ń ga wọ́n mọ́ ń sanra obìnrin wọn sábà mọ́ ń bí ìbejì àwọn ọkùnrin wọn kì í fẹ́ bá ìyàwó wí wọ́n mọ́ ń wo aya wọn kó bá sohun tí ò da èèyàn kì í tètè sẹ̀wọ̀n ẹni ọba sẹ̀wọ̀n gan ló ṣàgbákò àwọn tí wọ́n bí sáàrin oṣù yìí wọ́n mọ́ ní ọgbọ́n ẹ̀wẹ́ tó ga ẹnikẹ́ni tó bá sẹ̀wọ̀n wo ó gbẹ̀san wọ́n mọ́ ń jàre èèyàn tó bá sẹ̀wọ̀n torí pé wọn kì í sábà sẹni wọ́n mọ́ ń dúró gangan gan lórí ìpinnu wọn àwọn tá a bí lóṣù yìí kì í fẹ́ràn ìkọ̀sílẹ̀ rárá bí kálá yẹ ẹni lọ tàbí kálá àkọ́kọ́ mọ́ ń dún ó kú ò níbẹ̀ obìnrin kóbìnrin tó bá kọ́kọ́ ẹ̀ sílẹ̀ lábẹ́ ìràwọ̀ 20 of February sí 21 of March bó bá lọ bó bábọ̀ yóò jẹ̀ka ọjọ́ Thursday ni ẹ máa dáwọ́ lóhun rere bẹ́ ẹ bá ṣayẹyẹ lọ́jọ́ Àlàmísì kò láburú nú eré lẹ máa bábọ̀ níbẹ̀ àwọn àwọ̀ aṣọ tó bárawọ yín mu ni wọ̀nyí green blue yellow ẹlẹ́sìnṣẹ́ lọ́yà architect travel agent òṣèré orí ìtàgé painter investigator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ọmọ oṣù yìí tí wọ́n bá ń jà wọn kì í rọ́wọ́ mú ẹ̀yà aṣọ́ra pẹ̀lú ìjà. fún ẹnikẹ́ni tàbí ìwọ tá a bá bí nínú oṣù wọ̀nyí o lè ṣe sàárà rẹ ní ọjọ́ Thursday tí jẹ́ ọjọ́ Àlàmísì ní déédéé aago mẹ́ta ọ̀sán o lè fi ìrẹsì ṣe sàárà náà wọ́n pè ní rice ìrẹsì yìí kọjá abọ́ kan tó bá jẹ́ ọkùnrin ni ọ́ gbé fún oníbàárà ọkùnrin kò ṣàdúrà sí tó bá jẹ́ obìnrin ni ọ́ gbé fún oníbàárà obìnrin kò ṣàdúrà sí ọmọdé lè ṣe àgbàlagbà lè ṣe o lè fi bá ọlọ́run rẹ sọ̀rọ̀ ìtí ń dùn yálà ọ̀rọ̀ ọmọ bí ni yálà o fẹ́ gba assembly kan ni yálà òun ojú ọlọ́run fún àwọn àtúnṣe ìgbésí ayé rẹ ni o lè ṣe sàárà yìí àdúrà ló sì gbà. Onílọ́jọ́ ayọ̀ rẹ̀ bàbá Egun Doyin dìdejo my professor onílọ́jọ́ ayọ̀ rẹ̀ tó bá jẹ́ èmi ni pro èmi ajo èmi ajo tó bá jẹ́ èmi ni pro èmi ajo èmi ajo ibu dákun dìdejo onílọ́jọ́ ayọ̀ rẹ̀ ọmọ jẹ́rìndé dìdejo onílọ́jọ́ ayọ̀ rẹ̀ ọmọ jẹ́rìndé dìdejo onílọ́jọ́ ayọ̀ rẹ̀ bàbá Egun Doyin dìdejo onílọ́jọ́ ayọ̀ rẹ̀ tó bá jẹ́ èmi ni pro èmi ajo èmi ajo tó bá jẹ́ èmi ni pro èmi ajo. A wá fẹ́ mẹ́nuba àwọn sàárà méjì kan tó jẹ́ sàárà ńlá tí èèyàn lè fi tan èyíkéyìí ìṣòro tí bá ń kojú èèyàn ẹ ti lo ògùn ṣoògùn ẹ rójútó ẹ o lè fi sàárà yìí gbìyìn lọ́dọ̀ ọlọ́run ọlọ́run ó sì sílẹ̀kùn gbígbà àdúrà lẹ̀ fún ọ tí ìwọ náà ó sì yin ọlọ́run rẹ lógo àwọn tí wọ́n ti sọ fún ọ pé kò sí ọlọ́run ìwọ náà wà ọlọ́run rẹ yẹn kì í dùn wọn pé ọlọ́run mi wà láàyè kì í ṣe ọlọ́run òkú ni ọlọ́run wà ọlọ́run àlàyé ni sàárà àkọ́kọ́ ni pé a fẹ́ kí ẹnikẹ́ni lórílẹ̀dẹ̀ yìí tó bá wà kéèyàn lọ rí mú ẹja lódò àbí kéèyàn ra ẹja tí wọ́n ń sìn tẹ́ bá ti ra ẹja yìí kẹ wá tútọ́ sí ẹja náà lára kẹ wá ṣàdúrà sí kẹ dàníyàn sí ẹja yìí lára kẹ wá lọ rí tú ẹja yìí padà sódò padà kódà a lè sàrà yìí fún ẹni tí ò gbádùn tó wà lórí àkẹ́kẹ́ àìsàn tí wọ́n ti náwó náwó sí tí ayé tiẹ̀ ti sọ̀rọ̀ sínú lórí àìsàn rẹ̀ ká mú ẹja lódò ẹja tó sòròkó ti bọ́ sọ́wọ́ ayé abẹ́bá sọ́ra pé àìsàn tí ń sèyàn ọwọ́ ayé ni kẹ tutọ́ sí ẹja náà lórí ayé ní o ọmọ ìjẹ́ ọkú o kọ́mọ kẹ ẹ́ rí ayé yẹn kò ní ìpalára ẹ wá sàdúrà sí ẹ dàníyàn sí kúwọ́ ọlọ́run tí
kọkọ sinu ti o je e ti olohun isa ba ko elekeji ni pe a le fi nkan be ni se sara gbe giri adire gbe ni pa die ye to ba pe okunrin ba ni o ra apo adie to ba se pe obinrin ba ni o ra apo to ti bi to ba pe omoge ba ni o ra die ti o ti imo ti o ti ye yin ri ta pe de ba be sara fun ye omo kekere ni o si dobe ni adie ti o ti ye yin ri ti o ti balaga adie asesin ni awon se ni kera ba pe okunrin ba ni akoko adie to bi mo tele abu kakiri ohun ni ke fi sara na e wa ara die yen e wa daruko re ni e si e da ni e si wo lohun da to ba nse ke ba fula boyi ba ni ke ba fula bi pe mi na fula se emi la gbaja iwo lo ba nse ke ba e wa kan ri e mu adie yen kuro ni bi te ti ra jade yen o ti momo mi wa tu adie yen le se kon ti mu adie yen wa soja wa ta adie yen ti fokan si pe o ti bo so wa aye e wa ra e gboro sin e sa du ase wa lo tu adie yen le gbogbo to mo jo free se nto ni mo yo mo wa je mu fara re ni to ba ki le se be okan lara awon asiri o wa nu sara ati gbadua ta be ni bayi olojo ibi direjo oni lojo ayo re together tori ti e la se pejo olojo ibi direjo dance yo olojo ibi direjo dance ye dance ye oni lojo ayo re e to dance me tori ti e la se pejo olojo ibi direjo Ito ba ti da modu ele ipebi o inu ola o lo ti ma se ami o olojo ibi direjo abi bede olojo ibi direjo oni lojo ayo re iju ejo leleyi tori ti e la se pejo tori ti e olojo ibi direjo ma gbagbe next week ni temi o ẹni ènìyàn wa orúkọ mi lẹ́ẹ̀kan sí i ni lawal ramat abdulkadri aya olówó ṣé o ti rí n tó yẹ kó o máa ṣe ǹjẹ́ ìwọ ti rí n tó bá kádàrá rẹ mu bí ṣé ẹ rí i wípé ó yẹ kẹ́ ẹ fún ẹ̀mí gan ní nǹkan fún ilé ayé eyín tí mo wá tún ṣe ẹ pè mí sórí nọ́mbà yìí 070-6110-5428 070-6110-5428